kọ́gbọ́n lágídígbò. ẹnìkan sọ pé ṣe ń sọ bó ṣe sọ sókàn mi ṣe ń sọ bó ṣe sọ. àtìgbà tó ti bá wa dòwò pọ̀ fún ìpolówó lòun ti dolówó. ọba bíi Àkàndé Wálé the best ló ní kẹ́ ẹ máa gbọ́ Àgídìgbò FM. Àgídìgbò 88.7 FM. This is Oriyomi Hamzat Studio. Àgídìgbò 88.7 FM. Ẹ káàbọ̀ sórí ètò Ṣókàn Wá. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa, a ò lè sọ. O lè kàn ní tó kàn wá o, láàfin ní. O lè kàn ní tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí o dàpọ̀ yàn kọ́. O lè kàn ọmọ làkejì kó kàn ní sẹ́. Bàbá ní kókó wa o, a ò lè sọ. Bàbá ní kókó wa, a ò lè sọ. O lè kàn ní tó kàn wá o, láàfin ní. O lè kàn ní tó kàn wá, láàfin ní. Ká máa fi ohun tí o dàpọ̀ yàn kọ́. O lè kàn ọmọ làkejì kó kàn ní sẹ́. Fẹ́ jọ bí eré o kì í ṣeré. ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré. kìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. kìkìlọ̀ ńlá lè yìí láàfin ní. ká máa fi ohun tí yóò dá kan yàn kan. o lè kọ́ ọmọ lákejì tó kàn ní sẹ́. o fẹ́ jọ bí eré o kì í ṣeré. ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré. kìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. kìkìlọ̀ ńlá lè yìí láàfin ní. ká máa fi ohun tí yóò dá kan yàn kan. o lè kọ́ ọmọ làkejì kó kàn ní sẹ́. mo wí tèmi lè ní o ṣe ti gbọ́. mo wí tèmi lè ṣe ti gbọ́. o lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. o lè wà dìbò dọ̀la kò dẹjọ́. ẹ máa fi ohun tí o dà kan yàn kan. o lè kọ́ ọmọ làkejì kó kàn ní sẹ́. mo wí tèmi lè ní o ṣe ti gbọ́. mo wí tèmi lè ṣe ti gbọ́. o lè wà dìbò dọ̀la o. pàápàá òun náà ni ètò Ṣókàn Wá fún ti tàárọ̀ tòní torí pé ó ní wákàtí kan ni láìtàn yóò ní kọ́ńbọ́ọ̀kì ọjọ́ Friday yóò ní mọ́pọ̀ ọ̀rọ̀ wọ̀ mí ni tí burú gúgúrú fẹ́ gún. Ṣókàn Wá ọjọ́ Ẹtì Friday aago ọkọ̀ máa lọ ni mọ́pọ̀ ọ̀rọ̀ wọ̀ mí lòun náà torí pé kódà nígbà tí speaker bá kẹnu bọ̀rọ̀ ní ìsìn tí honourable comrade Fẹ́mi Alọ́wà kẹnu bọ̀rọ̀ ní ìsìn tí honourable presenter Dr. Oriyomi Hamzat táwọn náà tẹnu bọ̀rọ̀ ní ìsìn tí èmi náà ara ń jù sí wẹ́rẹ́dẹ̀wẹ́ ẹ̀kẹ́rì pé wákàtí kan ó pé wọ́n ní a máa lọ ni láláì ní fi àkókò ṣòfò akíkàbọ̀ sórí ètò Ṣókàn Wá fún ti tàárọ̀ tòní. òní ni ọjọ́ Ẹtì Friday ọjọ́ 25 oṣù keje ọdún 2025 láṣẹ Ọlọ́run Elédùmarè gbogbo oore tá à ń retí nínú ayé kálukú wa Ọlọ́run ó jẹ́ ó tẹ̀ wá lọ́wọ́ yóò sì wá sí ìmúṣẹ. a tún kíkàbọ̀ sórí ètò fún ti àárọ̀ tòní nígbà tí àwọn aṣojúlóge asaralóge nígbà tí àwọn aṣojúlóge àwọn asaralóge tí wọ́n ń tọ́jú honourable presenter pé kí gbogbo ẹ lè kú mọ́ bí dúdú ẹ̀fọn àwọn make-up artist kọ́lẹ́ kílẹ̀ pé. mo ní wọ́n ń kùn wọ́n lọ́dà. èwo ni wọ́n ń kùn wọ́n lọ́dà. náà ni aṣojúlóge. irú ọ̀dà wo. yẹ́lò. yẹ́lò ẹ̀hún náà lè rí iná. ìdá kì í ṣe yẹ́lò ni. yẹ́lò dà. ọ̀dà yẹ́lò. tani àti gbọ̀n kẹfẹ́ o honourable presenter ẹ bá ní kí àwọn aráalé àmọ́ bóyá wọ́n ti lè gbọ́ daniel bò ní. ọ̀yẹ̀kẹ́ni gbọ́ mi báyìí. a ti gbọ́ yín báyìí live and direct ẹ káwọn aráalé. mo kí ẹ̀yin yẹn wá ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa ibikíbi tí ọjọ́ òkè pẹ̀lú ayé ni wọ́n ti ń gbọ́ Àgídìgbò iye èèyàn tí ń gbọ́ wa níbì kọ̀ọ̀kan ńlá lè mọ̀ tó ẹ́ pọ̀lọ̀ nìkan ló lè sọ. mo kí i pé asalaamu alaikum wa rahmatulahi wa barakatu òní ni ọjọ́ jímọ̀ dùnú jímọ̀ olóyin jímọ̀ aláyọ̀ ọlọ́run ní sẹ́lẹ̀ lẹ́yọ̀kan tó kù fún wa o. àmín àmín. mo kí honourable speaker of the people's parliament
where the people's voice matters. Àgídìgbò 80.7 FM. Bákan náà ni mo kí tiẹ̀ lóye Fẹ́mi Babalọ́lá ná. We are chief whip náà ni. Ẹ mọ̀ pé ó lè láfi nǹkan sọ. Chief whip of the house tọ́mọ Fẹ́mi Babalọ́lá. Mo lè kí ọkọ olóyún náà nígbà tèmi náà kíra mi pé èmi ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù keje ọdún 2025 à ń kíra wa pé ó parí lọ lágbára ọlọ́run gbogbo èyí tó kù ọlọ́run níjọba wa sáré o. àmín. gbogbo dáadáa tá a sì ń fẹ́ fún nàìjíríà ìgbà tó bá dé tán àtẹ̀mí àti ìwọ̀n ní fi ẹnìkankan sàwátì nínú wa. ẹ kú ojúmọ́ ẹ káàbọ̀ sórí ètò wa ṣókàn wá. kọ́mi fẹ́ Babalọ́lá èyí náà káwọn ará ilé. mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ ìbàdàn àti gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí pátápátá àti gbogbo wọn tó ń kí wa tí wọ́n dẹ̀ ń gbọ́ wa a kú ojúmọ́ adẹ̀kú ìpàdé tìní. mo dẹ̀ kí ọ̀rẹ́ wa pàtàkì chief superintendent of police barrister Bùnmi Àríṣe commander ní anti-bomb squad ní Ogun State aka Boma olólùfẹ́ ètò yìí ni wọn òní ní birthday wọn 25th of July ẹ sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára ìgbà ọdún kan ni Prince Kazeem wà ní kí n tó kí n jù bẹ́ẹ̀ lọ àkóríire ti ọdún tèmi orúkọ mi gangan ni comrade Fẹ́mi Babalọ́lá ọba nídàkúdà honourable speaker ẹ bá ní kí àwọn aráalé. Fẹ́mi kọ́ ló kí àwọn èèyàn wọ́n bẹ̀ kó bá wọn kíyàn ni ẹnìkan ló bẹ̀ pé bá ń kí lágbájá. yóò sì gbowó ẹ yóò gbowó sẹ́hùn ó yẹ yí bá sọ. ó yẹ mi gan kò ń sóhun gangan lókè ni wọ́n bẹ̀ wọ́n bẹ̀ kó bá wọn kí ẹ. ó di alágbà kí. ìjà ti bẹ̀rẹ̀ látòní lọ báyìí. wọ́n bẹ̀ yẹn wọn ọ̀bẹ̀ yẹn o tẹ́yìn bá ti jíṣẹ́ dáadáa tó mọṣẹ́ jẹ́ ó jẹ́ ní iyì. ẹni yìí ni wá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹni yìí ni ibẹ̀ náà ló ti mú Ṣẹ́gun Ògúngbàyè lórúkọ tèmi yẹn káàárọ̀ àjírẹ́bí àdúpẹ́ ojúmọ́ rẹ̀ ó máa wà o. Ọláyínká Abdulwahab ọkọ olóyún àpèdìgbà yìí wà lórúkọ tèmi náà kábẹ́rẹ́ ètò lókù torí àkókò. honourable speaker ń wò mí wọ́n fẹ́ sọ nǹkan kan wọ́n tún sọ mọ́. ìgbà tí mo ráṣọ ẹ mo kọ́ rò pé kọ́là ni wọ́n lọ rò. kọ́láṣọ. àwọn tí gbàṣẹ mi ni mo ṣe. ṣé kí ni. you looking good. ẹ káàárọ̀. you are not bad boy over there you are not bad. honourable speaker olórí kan tó kọ ní lẹ́nu dọ́mẹ̀ta yìí ni àmọ́ bí tó ti lórí tó bá yẹ kó rest o. relax. ìmọ̀ bóyá ọmọ ìjẹ̀ máa ń rìn yẹn díẹ̀ ní wọ́n bá wà rí ìmọ̀ tó lò débẹ̀ tó bá yẹ kó rest o. mo wá mọ́tò lọ orin yẹn mi play rẹ̀ ó dún sí mi létí mo ń ṣiṣẹ́ play rẹ̀ ó dún sí mi létí mo ṣètò ọ̀dọ̀ ọ̀tẹ́kẹ̀sẹ̀ pé ọlọ́run rìn sí mi ọ̀sán àtẹnuwọ̀n tó bá yẹ kó rest o. bá yẹ kó wéètò kò yé mi mo wá ní pé ókè o pé àwọn orin yẹn sí mi ni. everything in life need gain rest. Yes. Because if you don't do that the body will demand for it. ààrẹ yìí ó béèrè fún and that is why tó fi jẹ́ pé wọ́n ní all work without play make Jack a dull boy. So èèyàn gbọ́dọ̀ ní àkókò tó máa sinmi that the body needs rest or else body á béèrè fún rẹ̀. Already for a catastrophe ni o. So it's better to rest when only if you take away part of the UN Charter. Only kéèyàn lọ fún holiday, kó lọ fún resort, kó lọ fún holiday, kó lọ fún recreation. It's part of the UN Charter. Tó yẹ pé láti lè rí kéèyàn lókun around to you a kind of revive yourself. You refresh. ṣe pé àwọn àṣà lójú ọ̀run àwọn náà máa ń lọ fún sílùú rẹ̀ yẹ wọ́n á lọ rest láwọn time kan. So bó ti rí nìyẹn so you have a good rest even though it's a working holiday for you because you are still working but notwithstanding it's better than the hustles and bustles of Nigeria. So kò bọ̀rọ̀ sí scamba j gbogbo nǹkan kan rẹ̀. So all the best. So we are looking forward to having you back. ọkùnrin lórí àbí. wọ́n á rí sọlábì ríro ẹ̀ kọ́ lọ́ọ́ sànú ni. honourable speaker ibi tí ẹ wá gbà wọlé yẹn kó tó di pé a lọ
torí pé kò yé wa mọ́. Wọ́n ní Kwakwanso ṣèpàdé abẹ́lé nígbà tí ó dijọ́ kejì àbíjọ́ kẹta ọ̀tọ̀ lọ̀rọ̀ tá a gbọ́. Kwakwanso tún fẹ̀sùn kan ìjọba tó wà lóde wípé ńṣe níjọba wọn fi síbì kan pé wọn àpẹẹrẹ wọn àláre pé ó fi síbì kan. Ó tún wá di pé àwọn polówó mo fẹ́ ká fojú wò yẹn. Ṣé lóòótọ́ ni Kwakwanso ò ní bá APC ṣe ni àbí ìpàdé wọn gan kì í ṣe pé wọ́n á join APC? Ṣé kìí ṣe pé ìpàdé wọn ni pé you know what, bẹ̀rẹ̀ sí ní wọn bá àjà máa bú wa, ìwọ náà contest ìbò táwọn kan fẹ́ gbé lódìdí ẹ lọ fọ́ sí méjì kí wọn náà dìbò. Torí pé nínú tó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ọdún 2023 tọ́lọ́ fi bá wa kẹ́ tó fi ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ bàbá dáadáa ni pé bàbá Tinubu dáadáa ni pé Ọlọ́run ni kó jẹ́ pé bí Tinubu ṣe contest bẹ́ẹ̀ náà ni Peter Obi ó contest, bẹ́ẹ̀ náà ni Atiku contest. Ó wá jẹ́ kí wọ́n fọ́kìnní yẹn kan pin mọ́ra wọn lọ́wọ́ gan-an. Bọ́n ṣe pin mọ́ra wọn lọ́wọ́ yẹn ó wá jẹ́ kó jẹ́ pé ẹni tí ó padà ní. But with the political strategy tọ́lọ́ bá kó gbogbo South West ní bàbá lọ́wọ́ tó tún fún wọn ní Rivers State tó tún fún wọn ní àwọn ibì kan ní East ní West ní gbogbo South ní South níbí tí wọ́n wá lọ fọ́ North wẹ́wẹ́. Ṣé ẹ rí i pé yóò fẹ́ pé bàbá díẹ̀? Èmi kàn sọ ni o, kò yé mi o. Èmi kàn ní ká tún fojú bẹ̀yẹ̀ wo ni àbí lóòótọ́ ni Kwakwanso really mean ẹ̀? Àbí Kwakwanso fẹ́ dábò dì àbó fẹ́ jọ àwọn Àtíkù àbí kò ṣeé ṣe kọjọ àwọn Àtíkù àbí yóò jọ àwọn APC àbí kò ṣeé ṣe kọjọ àwọn APC? Mo fẹ́ kí a fojú bẹ̀ ríran. Nígbà tí ọkọ̀ olórí ṣe níbi tẹ́ ẹ lọ. Ó kù ṣẹ́jú márùn-ún tá a lọ bẹ̀. Tọ́ àwa ẹwà sẹ́rí tẹ́ ẹ wá ń play yẹn ẹ lọ sí towards the end of that clip. Ó ti fẹ́ parí tó ẹgbẹ́ yìí náà ti gbọ́ ẹ ti mọ ibi tá a fẹ́ mú tá a fẹ́ lò. So ẹ ti mọ wọ́n ní àwọn kọjá wọ́n láwọn ọ̀nà tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ lọ sí Calabar àbí wọ́n ṣe lọ wọ́n ló dáa gan. Wọ́n ní àwọn làwọn rìn jù táwọn káàkiri gbogbo Nàìjíríà nígbàgbọ́ 2023 pé tó wá ṣe pé gbà yẹn ni wọ́n tiẹ̀ ti ṣe ni pé ìbá pé àwọn tó wá sí pé ìjọba àná yẹn ló ṣe àwọn ìbá gba ojú ọ̀nà dáadáa ìrìn ìbá rọrùn fáwọn. Wọ́n wá nípa àwọn wà l'Àbújá àwọn dẹ̀ fẹ́ meet up fún ìpàdé táwọn ṣe yìí. Wọ́n ní flight tó yẹ kó gbé àwọn bá lóun cancel ó change time. Táwọn bá dẹ̀ dúró de time tó change sí yẹn àwọn ò ní bá ìpàdé yẹn àwọn bá choose láti gba ojú ọ̀nà pé ọ̀nà láti Àbújá dé Kaduna àti báwọn ṣe rìn káwọn tó dé Kano wọ́n ní kò ṣe máa fẹnu sọ pé ọ̀nà yẹn burú jáì. Wọ́n wá fẹ̀sùn kàn ìjọba bíi pé kò búre kò láre. Wọ́n fẹ̀sùn kàn ìjọba. Ṣé ìbàdàn gbàgbé ẹ̀sùn yìí náà ti wáyé rí ṣáájú kó tó di wípé ààrẹ Tinubu débẹ̀ táwọn kan náà ti fi kan ààrẹ tó lọ nígbà tá a sọ̀rọ̀ federal character kankan. So ṣé òótọ́ ni a rí bẹ́ẹ̀? Now ìyẹn náà bá wa lákòókò jọ mẹ́nu bàtà bá wọlé padà ṣùgbọ́n ọ̀rọ̀ ìsinmi tí aṣọ lẹ́ẹ̀kan ẹ rí i pé pásítọ̀ sọ̀rọ̀ US charter àbí UN charter tó sọ pé káwọn èèyàn máa lọ sinmi. So ìsinmi yẹn kì í ṣe by choice ọ̀rọ̀ èèyàn ni torí ẹ̀ náà fífi síbi iṣẹ́ ìjọba pé èèyàn lọ leave o yóò tún gba leave bonus pé lọ leave. Now àwọn ọmọ wa náà wọ́n ń gbọ́lidé ní school ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bá gbọ́lidé a tún máa occupy wọn pẹ̀lú a lot of cumbersome academic exercises tí ò ní jẹ́ kí wọ́n wà refreshed tí ò ní jẹ́ kí wọ́n enjoy recreational aspect of life. So fún holiday tó wà lóde yìí iléeṣẹ́ rédíò Oriyomi Hamzat pẹ̀lú iléeṣẹ́ rédíò Àgídìgbò àárò kankan tá a fẹ́ ṣe fún àwọn ọmọ tí wọ́n gbọ́lidé. Àwọn tí wọ́n bá lówó tóbi wọ́n lè kó wọn travel ẹ máa lọ tẹ́ ẹ bá dé ẹ bá wa láyọ̀ ṣùgbọ́n àwọn kan wà tí òbí wọn ò ní agbára àti kó wọn travel tó sì wu àwọn ọmọ yẹn láti ṣe holiday. A fẹ́ exploit àwọn tourism centers tó wà ní Ọ̀yọ́ state pẹ̀lú àwọn ọmọ kan nínú àwọn ọmọ wa tó gbọ́lidé tó wà ń gbòòrò ọ̀fẹ́ ni
àfẹ́ gbowó lọ́wọ́ wọn Oríyọmí ló fẹ́ ṣe fún wọn lọ́fẹ̀ẹ́ mo fẹ́ kàn sọlidé pẹ̀lú mi ni bóyá ọjọ́ kan ni o bóyá ọjọ́ méjì ni o bóyá ọjọ́ mẹ́ta ni o transportation jíjẹ mímu àtàwọn nǹkan tí wọ́n nílò yóò tó bí ọmọ bíi 200 tá a fẹ́ ṣe fún lọ́fẹ̀ẹ́ tí wọ́n wá sọlidé pẹ̀lú Oriyomi Hamzat tájọ lọ sí àwọn recreation centers tó wà káàkiri lọ́yọ̀ state tó bá nínú ètò wa àtúnronú pé bóyá kan ní travelling experience with train ká gun ọkọ̀ ojú irin lọ sí Èkó Àbábẹ́kúta ká tún gun padà a sáfẹ́ kí a fara rora pẹ̀lú wọn kí a fìfẹ́ hàn sí wọn ká jọ ṣeré bá a ṣe máa ń ṣeré èyí tó dignify Oriyomi Hamzat wípé lódodo bàbá ọmọ kéékèèké ni wọ́n sì wà lórí dé báyìí tí wọ́n bá wá fún children's carnival wọ́n máa sanwó this one ọ̀fẹ́ ni mo fẹ́ ṣe kó má jẹ́ pé gbogbo nǹkan náà ni wọ́n máa sanwó kan tó ṣe pẹ̀lú mi ó lè di olówó lọ́dà ò létà o ṣùgbọ́n tọdún yìí tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ọ̀fẹ́ ni mo fẹ́ ṣe pẹ̀lú wọn powered by Oriyomi Hamzat and Agidigbo 88.7 FM so ní báyìí mo rò pé ìṣẹ́jú márùn-ún ti pé tá a bá lọ tá a dé káwá bọ́ sọ́dọ̀ àwọn pásítọ̀ àti kọ́ ọmọ iṣẹ́ Fẹ́mi Ògúngbàyí. Fẹ́mi Babalọ́lá. Fẹ́mi Babalọ́lá ọmọ ọjọ́ Ògúngbàyí náà ni bàbá rẹ̀ náà ni Ògúngbàyí bàbá rẹ̀ náà ni. Agidigbo 88.7 FM. Little body, big moves. Little brain, big learning. Your little child is eager to do big things. Every sachet of Cerelac Junior comes with the nutrition they need: natural grains, protein, and iron to support their physical growth, learning, and development. So you can fully enjoy your little one's big moments of growth. What you're about to taste is so hot, it's got basket mouth singing. Mini Ninja Pepe flavor. Mini Ninja Pepe flavor. Chris. Heat. Mini Pepe Ninja flavor. Nothing brings the heat like the bold taste of Mini Me Noodles Ninja Pepper flavor. Try it today and see for yourself. Mini Me Noodles Ninja Pepper flavor. Slurp it like it's hot. Oúnjẹ tó dáa lọ̀rẹ́ àwọ̀. máa jẹun sínú máa gbádùn ara mi o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí fún gbogbo aláyẹyẹ tí wọ́n ti jẹ̀gbádùn oúnjẹ àjẹpọ́nu la Romland Events and More. A jẹ́ pé gbogbo ẹni tó dájú ayẹyẹ sọ́nà tí wọ́n ń fẹ́ oúnjẹ tó dọ́sọ̀ ní pati wọn. Romland Events and More ní ẹbẹ̀ lọ́wẹ̀. Àjẹgẹ́kàjẹ ni smoky jollof rice àti fried rice Romland ló jẹ́ pẹ̀lú mọ́ẹ́mọ́ẹ́ tàbí coleslaw. Bẹ́ẹ̀ ṣe fẹ́ sílẹ̀ ṣe máa gbádùn ẹ̀. Ìyẹn wọn funfun lẹ́lẹ́ pẹ̀lú ẹ̀fọ́ ríro. Wọ́n mójúlẹ́jà àmàlà tó ń tabula pẹ̀lú oríṣiríṣi ọ̀fadà rice, àsáró, ẹ̀wà àgọ̀ìn, èkuru àtẹ̀kọ́, ègbò àtẹ̀wà. Gbogbo ẹ̀ pátá ni wọ́n serve ní pati. Romland does justice to stewed meat, peppered chicken, fried fish, alongside all kinds of continental dishes. Anytime, any day, at any occasion, Romland Events and More is your sure catering plug. Ẹ kàn sí wọn lónìí ní 20 Àlàáfíà Olúwa Estate, Alákíá Airport Road, Ìbàdàn. Tàbí kẹ́ ẹ pè wọ́n lórí 080-3068-8187. Wọ́n wà lórí Instagram àti Facebook tó fi mọ́ TikTok at Romland Events and More. Àjẹgbádùn ló ń jẹ wọn. 7 out of 10. God cavities. Whoa, that's not cool. No way, no. Close power to the rescue. Habos close to space. Got that Eugene beat. 99.9% cavity defeat. Where there's close, hey, no cavity. Hey, Habos close to space. Naturally stronger protection. Double Herbal Clove. Where there's clove, there's no cavity. promo ti balẹ̀ gùn dẹ̀. láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago méje alẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa ja àwọn ebu kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn owó rẹpẹtẹ míì ẹnikẹ́ni lórí rẹ̀ yìí lè kàn ó. ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ àdéhùn àti àjọsọ wà ṣá o kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Start your day and have a good time. Kivo Creamer. Where you need to have the break time. Kivo Creamer. Nati Papagarita. Kivo Creamer. Kivo Creamer.
ẹ̀yin ẹni yìí nígboro àríyá dé o ayẹyẹ tó lápẹ́jà àkọ́kọ́ ọdún rẹ ti lálẹ́ kà ẹni yìí dé 2025. ẹni lẹni ń jẹ́ ẹ máa ríran wò ẹ máa rí. Alhaji Dr. Oriyomi Hamzat ní kẹ́ ẹ ṣùgbà kọ́lọ́ mídọ̀tún o níbi ètò ayẹyẹ ẹni yìí dé 2025 lọ́jọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kẹjọ ọdún yìí ní lálàá olù takutuku òwú ní gbọ̀ngàn BCOS ilé akéde oríta Basọ̀rún nílùú Ìbàdàn dédé aago 11 àárọ̀ ńláríyọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu níbi táwọn ti máa fi àmì ẹ̀yẹ dáhùn ẹni yìí láwùjọ wa lọ́lá bẹ́ẹ̀ náà ni àlùjọ tó ń torin àtìlù àtẹ̀fẹ́ ọmọ wọ̀ wá lákìyẹmí ara Dr. Oriyomi Hamzat lólùgbàlejò àgbà lọ́jọ́ náà àǹkárá ọ̀pá mẹ́rin 10,000 naira péré pẹ̀lú pass ilé ó fi wọlé síbi ayẹyẹ yìí lọ́jọ́ náà níléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM lẹ́yìn tí rí aṣọ ti yín ra o àti topmost barber tó wà lọ́mọ́wùmí oríta pẹ̀rin nílùú Ìbàdàn bẹ́ẹ̀ lẹ̀bú wà fẹ́ẹ̀yàn mẹ́wàá tó bá faṣọ ẹ̀ dára tó wuyì lọ́jọ́ náà níbi wọ́n ti ṣe láǹfààní sí ẹ̀bùn tó jọjú lọ́wọ́ àwọn ẹni yìí tá à ń retí lọ́jọ́ náà fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè 0902 652 6465 tàbí 0805 306 9651 ẹni yìí dé 2025 Oríyọmí ló ń pe gbogbo èèyàn pé ẹ wá bá Kọ́lá Omídọ̀tún yọ̀. Akidigbo 88.7 FM. ẹ káàbọ̀ padà sí orí ètò sókàn wá fún títí àárọ̀ tòní bóyá kí kákọ́ gbọ́ fọ́nrán gan káwọn honourable speaker àti kọ́mífẹ́ Babalọ́lá kí wọ́n tó pẹ̀ kẹ́lù ọ̀rọ̀ tí Kwara School sọ tí honourable presenter tí wọ́n ṣàlàyé lẹ́ẹ̀kan so ẹ jẹ́ á gbọ́ kátẹ́ gbọ́ látẹnu tiẹ̀ náà ó yá. At this point, advise the federal government, especially, on the distribution of federal resources. From the information available to us, it's like most of the national budget is now tilting to one direction in this country. Yesterday, I was to come by air. Unfortunately, my airline decided to shift our takeoff from 3 to 8 p.m. I had to come by road. From Abuja to Kaduna to Kano was a hell. Terrible. Very bad road. And this is the road that was started many years ago, right from the beginning of the leadership of the APC. Now we are told that there is a road now from the south to east. Let me say at this point that we support infrastructure anywhere in this country. In fact, I was telling myself that I wished that road was done before 2023 election, because I was the only aspirant or candidate who traveled to all nooks and corners across this country. I would have used that road. So we support roads everywhere and any other thing that is good for the people, especially for the masses. But a situation where government is taking our resources and dumping it in what part of the country, and other parts of the country are left just like that, I don't believe that is the right thing to do by the government itself. And this is the time for the government to change, to convince our people that the government is not just on one side of the country. Once again, Your Excellency the Governor, distinguished ladies and gentlemen, I hope all those who have got what Come here, Walola. Definition Nigerian politics ó yé mi. I don't understand. 8 years ni Buhari lò. Ẹgbẹ́ rẹ̀ sí máìkì dáadáa. Ọdún 8 ni Buhari lò lórí àpèrè. Gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ló concentrate ẹ̀ sí.
tá a bá sọ̀rọ̀ wọn ní tẹ́ bá dé ọ̀nà north ọ̀nà bẹ̀ yẹn dáa ó ṣe gan wọ́n náwó síbẹ̀ wọ́n ṣe kinní kan náà òun sọ wọ́n sì wípé ọ̀nà bẹ̀ ò dáa ìgbà tán wà ní gọ́ọ̀mẹ̀ntì kí náà ṣe nígbà tán lu ọdún mẹ́jọ sọdún mẹ́jọ Buhari kan wẹ̀sì lórí gbogbo àwọn north ṣé kọ́mọ̀ fi yìnbọn pààyàn ní nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ṣé kò sí nǹkan kan tán lérò tó ṣe pé wọ́n lè ṣe láti fi tún àwọn èèyàn wọn ṣe kí ni nǹkan tó bá dì nínú pé wọ́n fẹ́ connect ọ̀nà south together have they not connected theirs definition politics ò yé mi àtọ̀ ní Nàìjíríà the way tá a ṣe ń define rẹ̀. Number 2 sísọ tẹ́ni sọ̀rọ̀ sí ó ní wọ́n náwó sápá kan wọ́n náwó sápá kan it is not in our characteristics here kì í ṣe pé bóyá mò ń defend anybody kì í ṣe àwa ń ṣe irú ẹ̀ ń bí àtọ̀ máa fún ní ẹyọ kan nígbà tí President Bola Ahmed Tinubu tó wọlé táwọn èèyàn sọ̀rọ̀ nípa pé ìgbà tán yọ subsidy ebi pọ̀ nǹkan pọ̀ ṣé ẹ mọ iye trailer rice tó dé Kano tí ọkùnrin ti wá mélòó ló dé ọ̀dọ̀ wa ń bí tí wọ́n gbé lọ síbẹ̀ ẹni tó gbé lọ ti tomorrow nobody knows so to me kan lè lamentation of kì í ṣe Jeremiah lẹ́ni kí ló kọ́ wọn ná lamentation of kankan so part 1 àmọ́ bóyá part 2 máa ṣẹlẹ̀ then number 2 ọ̀rọ̀ olóṣèlú again ẹ jẹ́ underline ẹ̀ reason mo fi ní ká underline ni pé ọ̀rọ̀ tá à ń bá bọ̀ láti ìgbà yìí tí ó ń jà rìnrìn lórí pé kọ́kọ́ só ń bọ̀ kò wá yóò gba kò ṣẹ̀tìmá kò gba ẹ má dolóṣèlú lóhùn wọ́n mọ ibi tán lọ o so kò sẹ́ni tó mọ ipe bóyá nǹkan báyìí tàbí ọ̀ǹtì gbà tá a bá tó rí nǹkan yẹn látòmọ́ ìpè kékeré níyàn ò rí bẹ́ẹ̀ mọ́ so kì í ṣe pé ká máa fi nǹkan tẹ́ rí láti fi despise èèyàn wọn kò sí anybody kò sí lopsidedness anywhere kò sí pé wọ́n rólé apá kan wọ́n dá apá kan sí especially ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́ yìí uniformity làwọn preach in all stratification so nǹkan táwọn sọ yìí is so political which has to be underlined gbogbo eléyìí is gearing towards 2027. Honourable Speaker ọ̀rọ̀ rẹ o. ṣe rí tí àwọn èèyàn bá careful àwọn olóṣèlú yẹn á tìyàn lọ bí téèyàn fẹ́ lọ because of your selfish interest and tribal mentality tribalism ethnicity one of the major bane of development nílùú yìí ni when Buhari was there gbogbo àwọn service chiefs at most appointments north ló kó fún. ẹ jẹ́ sáyé laago sáyé lò. gẹ́rẹ́gẹ́ láago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. nọ́ọ̀tì ló kó fún. nọ́ọ̀tì ló kó fún. ìgbà tí Buhari wà ń bẹ̀. táwọn èdè ń kígbe and nothing was ìgbà tí Tinubu débẹ̀ òun náà kó fún àwọn south àwọn ìbẹ̀rẹ̀ sí pariwo wípé ló wà lopsided ìgbà tó fún up to 20 appointments lẹ́nu jọ́ mẹ́ta ọmọ bàbá ìdógún ọmọ bàbá gíga gbọ́n wà ń bẹ̀ wọ́n ní ó panic ni ṣẹ́ni kò sí téèyàn ṣe tó lè tara yín lọ́rùn láìláì ẹni kó lè kó tọwọ́ lè kó lẹ̀. ẹni kó lè ọ̀sá ẹni kó da tọwọ́ ẹ̀ lẹ̀ ọ̀dà alẹ̀. kí lẹ tún fẹ́. náà nípa ọ̀rọ̀ títì south and east dey connect pọ̀ for goodness sake when Buhari was there they spent kò sí area north tẹ máa lọ́ngbà yẹn tó pé tí wọ́n connect dáadáa tán náà ó síbẹ̀ Èkó Lagos Ìbàdàn ẹ wo years tán fi ṣe Ọbásanjọ́ ṣe tì Jonathan ṣe tì Buhari ṣe tì àtẹwàsọ róòdù tí ó ní tráfíìkì jù ní Nàìjíríà it was Lagos Ìbàdàn expressway it's a connecting road. the same wọ́n sì ń ṣe lọ. the same wọ́n ṣe lọ́wọ́ nobody says anything Ọ̀yọ́ to Ògbómọ̀ṣọ́ over 16 years now nothing was done meanwhile development lọ ní Lọ́nkàdúró everywhere they could not say anything we have to be careful about these politicians now ọ̀rọ̀ kan to incite the people they are dumping Nigerians' wealth in the south and south in the south dumping Nigerians' wealth because of Calabar ẹgbẹ́ tó sọ ní kápẹ́ wọ́n tètè ṣe sẹ́yìn ní ibẹ̀ lórí gbàgbà ọ̀dà omi ìpò orí pé ọ̀dà kan ṣe ní ìsìn tán ṣe why are you condemning it torí pé o kàn gba títì kan tó kó jáwọ́ gallop lásán you are not using that as an excuse to condemn a project. àmọ́ gallop ní bẹ́ẹ̀ káàkiri Nàìjíríà. I am telling you the truth. Go to certain part of the east the roads are not passable go to Onitsha and all the rest they are suffering and government is trying to do it ẹ wá ní wọ́n concentrate the south east and the south I mean these politicians
they have bad language. Èbó bú ó pọ̀ lẹ́nu àwọn politicians yìí. Èbó bú pọ̀ lẹ́nu wọn tó yẹ pé wọ́n lè fi dà nǹkan rú. Ó ní wọ́n kàn lọ ń dọ́ǹpù wẹ́ẹ̀tì Nàìjíríà wọ́n ń dọ́ǹpù ẹ̀ sí South torí pé ohun tó pọ́n ṣe tí wọ́n ṣe project kan. Look, the government may not be doing well in some areas. The economy may not be what we think it should be. Ṣé you understand the most? But you see, when we have constructive and objective criticism, Omanda, but olóṣèlú, ṣẹ́rí when they speak, ẹ jẹ́ wo the underlying tone. Tó bá sọ̀rọ̀, ẹ jẹ́ wo ohun tó wà lábẹ́ ọ̀rọ̀ tó ń sọ. Kéèyàn tó lè gba ọ̀rọ̀ tó ń sọ. Tó lóṣèlú bá kí yín káàárọ̀, ẹ wò kí lè dìjọ́ fi yín kí yín káàárọ̀. Show me ní ẹ̀sán aago méjìlá ò tí ì lù. Ẹ wò dáadáa, ó gbọ́dọ̀ nídìí tó fi kí yín káàárọ̀. So to me, Konzo is just playing on empathy. Kọ́ba lè ṣe tiẹ̀. Empathy kọ́ba lè ṣe tiẹ̀ sí. Nìkan tó ń ṣe lọ́wọ́. Which is wrong. So and then those are the kind of political language to lo yẹn. Yes. And political language are sometimes deceptive. Irọ́ máa ń wà ní political language. So we should be very careful when politicians, all of them, we should be very careful and look at ọ̀rọ̀ wọn, the underlying meanings tó wà ní ọ̀rọ̀ wọn dáadáa. Wọ́n tó lò they are dumping. Ibi tó dúró sí tó ti sọ̀rọ̀ mo ń wo Emir Sanusi tó jókòó so bí gbàtí ẹ̀yìn site north. Are they really dumping the wealth in the south? No, it's unacceptable. ìgbà wo south láǹfààní àti débò. Honourable Speaker. Yes. Do you mean it's unacceptable? It's very unacceptable. The language is unacceptable. Kò yẹ kó jáde lẹ́nu elder statesman bí mo ṣe rí ni. Do you mean it's unacceptable? Bẹ́ẹ̀ni. Okay, kí ice kó tó have it before the ice have it. Èmi tún wo kankan tó yàtọ̀ díẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ sí ló acceptable yẹn. Okay. Kwankwaso was already at the airport waiting for the flight to take him from Abuja to Kano. But fortunately for Nigerians, fortunately for the so-called talakawas, tí Kwankwaso ń sojú, tí Kwankwaso ń sọ wípé àwọn ló ń wà fún. So ọ̀nà Kaduna sí Kano yẹn ìjẹta yẹn ni Kwankwaso tó mọ̀ pọ́nà yẹn ò dáa. nígbà tí ò rí báàlù gùn nítorí pé plane ẹ̀ wà delay. bẹ́ẹ̀ni so you cannot tell me pé àwọn tó ń darí wa ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò mọ tán go through. They do not know the nitty-gritty of our problem. They don't. Because they are far from us. See, this man talakawa bí kan òní project ẹ̀ tó gbé lọ́wọ́. So kò fún wa ní excuse lórí pé àwọn èèyàn ń suffer lọ́nà yẹn o. He now came out to talk nítorí pé ó gbàbẹ̀ lọ́jọ́ kan ó dẹ̀ experience ọ̀nà pé kò tó wà ń bẹ̀. Ṣé ẹ lè imagine àwọn èèyàn tí ò lè má gba ọ̀nà yẹn lọ́sẹ̀ kan tí wọ́n ní choice third any voice. lọ́dọ̀ tí wọ́n ṣe mọ̀ pé gbogbo nǹkan ló mọ́ wọn lára gbogbo nǹkan làwọn fẹ́ mo mí pé the tálákà wà sọ́fà dẹ̀ ṣe pé ká pé ń bi àwa máa sọ̀rọ̀ jáde but ọ̀rọ̀ yẹn jẹ́ kí n fi rántí ọ̀rọ̀ tí sẹ́nẹ́tọ̀ yẹn sọ ńgbà tí wọ́n ní irú mọ́tò tó fẹ́ rà tó sọ national television ó nítorí Nigerian road làwọn ṣe fẹ́ ra irú mọ́tò yẹn léè tó túmọ̀ sí pé ṣe rí àwọn táwọn pè ní political class lẹ́yìn ìtọ̀dọ̀ wọn nìkan ṣe rí àwọn tán láwọn lead àwọn tán láwọn tẹ̀ láwọn lẹ́yìn tán pé ní tálákà àwọn tán ni wọ́n rọ́wọ́ fi orí yẹn wọ́n kàn ń lò wọ́n láti fi get opposition káwọn dẹ̀ mọ́ enjoy wọ́n à ń fi ìbò wá gbé ẹ lọ́nu comfort fáwọn láti gbàgbé tiwa tí ò bá rin ọ̀nà yẹn kò ní mọ nǹkan tó ṣe níta fi sọ nìyẹn nígbà kan yìí pé àwọn tó bá fẹ́ contest election ṣe rí ìdí àkàmọ́ gun bàálù lọ sí another state láti lọ ní jẹ́ kẹ́ mọ feelings àwọn èèyàn irú ẹ̀ ni mo ṣe lẹ́kọ̀ọ́rọ̀ tán ra sanjo ni tó ní pé gbogbo ọ̀dọ́ mi ìmọ̀ bóyá ó máa rí light of the day o every individual tó bá jẹ́ public official ní Nàìjíríà ọmọ ò gbọ́dọ̀ lọ private school mọ́ so that wọ́n lè mọ plight tọmọ tálákà wọn mọ ìpàṣẹ àná wọ́n ti gbé bí nìyẹn lọ. ọ̀rọ̀ ẹnu lásán sì ni o. o tí ì lọ mi kẹ́kẹ́. ìtẹ́ mi wò sá ni pé ẹja gbé kúrò lórí Kwankwaso ká wá gbé sórí gbogbo àwọn tí wọ́n ń darí wa. pátápátá.
tó bá rí bàálù gò lọ́jọ́ yẹn wọn à ní lè sọ̀rọ̀ yẹn bẹ̀yìn ọ̀tọ̀ ni tí ó sọ. of course. ìkẹ̀kẹ́ ni ó sì sọ kèsè tí ó sọ nìyẹn. So that means pé ọ̀rọ̀ tí gbogbo wọn ń sọ nítorí pé they are comfortable. Wọ́n àmọ́ what we are going through. They are far from us. Ìní gbogbo ọ̀rọ̀ not Kwankwaso alone. Ṣé get mo ṣe sọ sí? Okay, àwọn tá a yàn láti Ọ̀yọ́ state tí wọ́n lọ represent wa l'Abuja ṣé tí wọ́n bá ń bọ̀ l'Abuja láti Abuja ṣé mọ́tò ni wọ́n máa gbé wá ni. no wọ́n lè gbé mọ́tò Boko Haram àti kidnapper wà lọ́nà. ẹ ṣeun Boko Haram ẹ máa gbọ́ Boko Haram ọ̀dà wọn lọ́nà báwọn tó dìbò fún wọn ní Bódìjà tí wọ́n ń tẹ̀wà tí wọ́n ń taṣu wọ́n lọ sí irú ibi tí wọ́n ti ń bọ̀ táwọn ò lè fẹsẹ̀ rìn yẹn tó láwọn ò lówó bàálù wọ́n lọ sí okòwò wọn wọ́n sì dá wọn lọ́nà wọ́n sì pa àwọn tó pọ̀ mo rántí àkókò kan báyìí tó yẹ pé lọ́jà Bódìjà báyìí ọ̀fọ̀ ni àwọn èèyàn wọn tó travel tó pa wọ́n. So that means pé nígbà tí ẹnìkan jáde jò nínú àwọn tó wà ń jọba pé àwa oníròyìn gan la máa ń hype àwọn Boko Haram àwa là ń promote insecurity that is not that bad àwa là ń pọ́n wọn létà ń kà á nítorí pé àwọn tó kàn kan àwọn èèyàn ti wà là ń kà á. Mọ bóyá rí bóyá. of course bẹ́ẹ̀ ló ṣe rí torí nǹkan tí èmi tiẹ̀ rí lórí àárín yẹn ni pé àwọn tí à ń dìbò yàn mi ìfẹ́ gbàgbọ́ wípé wọ́n mọ plight wa bọ̀ wọ́n mọ̀ọ́mọ̀ kọjú sẹ́gbẹ̀ẹ́ láti rí i pé bí ẹ pa àwọn ò mọ plight wa bá fún example lẹ́yìn election tí wọ́n bá wọlé tẹ̀sí sọ́rin ìtàn ṣé báwọn tálákà tó dìbò fún wọn lọ́ mọ́ bá wọn jọ ọmọ mi ò sanwó school ẹ dákun mò ń wówó lé èló lẹ́lẹ́ fi ràn lọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀fọ́ títà ṣé bọ́ ń rí gbogbo ṣé bọ́ ń gbọ́ gbogbo nǹkan ṣé bọ́ ń rí wọn bọ̀ wọ́n. mélòó lọ́la àyè dọ́dọ̀ àwọn mọ́ mélòó lọ́la àyè dọ́dọ̀ àwọn mọ́. that's another thing ṣá that's another thing. ó yẹ kí wọ́n ráyè dọ́dọ̀ wọn because wọ́n ní representatives representatives ló máa present the cases wọn we are operating a representative system of government a democratic presidential system of government tó yẹ pé it is representative oriented tó yẹ pé àwọn aṣojú ó ní àwọn tí a yàn láti lè máa gbẹnu sọ fún wa but how effective and pragmatic ni àwọn aṣojú yẹn are they doing what they are supposed to do. mo sọ kíní kan of reason somewhere else pé look gbogbo àwọn tá a yàn tí wọ́n ń ṣojú yìí mélòó nu wọn lórí lè represent àwọn èèyàn wọn mélòó nu wọn ló kí à ń pa plight àwọn èèyàn yẹn they are there for their own selfishness even in the state assembly all over they are there how many èmi ò mo máa sọ kíní kan I don't know my councillor in my area ṣé mi ní mọ̀ wá kiri àbó ni ó wà wá tí ó wà bá wa sọ̀rọ̀ tí ó ṣe town hall meeting tí ó bá wọn regional landlord gbogbo wọn sọ̀rọ̀ not to talk of àwọn sọ̀rọ̀ nípa chairman that is eluded that is evasive a chairman that is evasive ìgbà tó bá fẹ́ ṣe àwọn project ìsọnù òun lè máa gbọ́ wọn tó máa sọ̀rọ̀. So we are looking at a representative system of government and law tí ò ní túmọ̀ rárá because they are not held accountable. But there's no way for them to be accountable, to be transparent, to give back the voice the people needed unto them. ẹ máa gbọ́ o but ìwọ̀n bala tún lè bú àwọn tá a dìbò yẹn mọ́ o mo fẹ́ fi pásítọ̀ rántí nǹkan kan ni o tá a bá dìbò fáwọn èèyàn tán tí wọ́n bá débẹ̀ tán ẹ sọ pé wọn gbogbo wọn ò lè ní access láti lọ rí wọn which I agree but ṣe pé wọ́n mọ ní group by group. àwọn access wà náà that's why we are representative. àwọn ibi tí mo ẹ máa gbọ́ that should be our access that should be our voice. ibi tí mo lérò pé ẹ fẹ́ lọ gan ni ṣùgbọ́n bí tẹ́lẹ̀ mo láìkẹ́ mo wá fẹ́ gbé lọ bì kan mo fẹ́ rán ẹ létí nǹkan kan ni o ṣe mọ̀ pé gbogbo wa ní kọ́kọ́ sí pé ok tí gbogbo ọba lè rí àwọn tó ṣàjẹ́ apex wa a lè rán wọn sí wọn kan supply tiwa ṣe mọ̀ pé wọ́n kó nǹkan jíṣẹ́ ṣe ti rántí. mo rántí ráìsì ṣe ọ̀kẹ́ nínú oyè ẹ̀jẹ̀ ìdákẹ́ ṣe ọ̀kẹ́ méjì ló padà. wọ́n rán fẹ́ mi sí kókó ráìsì 15 àti mẹ́wàá lọ mẹ́ta ló oníjà tó ń jẹ náà so nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn àtúnyẹra wa jẹ apart from àwọn leader wa àbí. àdéra wa mọ́lẹ̀ apart from ali so ìgbà mi wà tó bá mọ yanis wa tó fẹ́ ṣe gan àwọn tá a rán lọ gan wọn tó ní fi jíṣẹ́. náà lásìkò sí alásojú rere ni aṣojú tí ọ̀dà. and then these so-called leaders tẹ̀ ń wo yìí ṣé ń gbọ́ màá ní èmi á sọ pé wọ́n mọ plight àwọn ọ̀dẹ̀ mọ́
Because the moment they get to power corrupts power. Absolute power corrupts absolutely. The moment that they power, they are blinded. They lose focus of why they are there. Self-centeredness and to enrich themselves, to use power arbitrarily use of power. And the moment they have that power, they don't care about what happens to people. Any you don't saw a quantity of that kanka over power ni. That is There's nothing short about 2027. One man lying other project. Are you saying that project is not good? Any waste of money project here, waste of project here? Are you saying it's not good? It's not necessary. I remember something when Governor Shemakide she bridge sọmọ yẹn tẹpẹ one way ni express ló ń bọ̀ one way ni bridge yẹn wọ́n ṣe wọ́n waste owó ni wọ́n ṣe kíní kan ni and all the rest like that wọ́n fún wa ní ọ̀sán ó ti pẹ́ ju ó ti ṣe kíní kan jù by the time tí wọ́n parí ẹ̀ tó jiná tán àrí traffic ń bẹ̀ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa lo 1 hour látàlákàdé gate gbà mí but now I spend only 12 minutes people don't know that praise wọn pé kíní ìtàn ṣe is yielding result now. So you see, people will just complain unnecessarily. To bá jẹ́ pé interest will be protected. That is it. To bá jẹ́ pé it affect you a little bit. They don't have the passion to be patient to do things. We are self-centered. Into ọkùnrin sọ kí ló ń orúkọ ẹ̀. Kọ̀ọ̀kan the language dem be hate ju ni tó sọ. On the one they are dumping word somewhere. That is treasonable. Ó wà treasonable. ọ̀rọ̀ yẹn rí bákan ọ̀rọ̀ náà bó ṣe rí bákan náà láàmú. you use dumping word somewhere. honourable speaker bọ́lá yẹn ṣe rí bákan náà ni ó jà máa gbàbẹ̀ lójú ọjà torí wọ́n ti ń sẹ́wọ́ sí àlójú ọjà ńgbà bá dé àwọn àmú ìtókù wa àwọn èèyàn láǹfààní àti pè láàárọ̀ tó ọjọ́ ti lọ ìṣẹ́jú péréte náà ló kù ṣùgbọ́n ẹja sáré dojú ọjà náà. ọjọ́ tí a ti ẹ̀ sọ nǹkan kan lónìí. Ready to change any moment into something extraordinary? Reach for Schweppes. With bold, refreshing flavors made from the finest ingredients, Schweppes excites your senses and satisfies your thirst for quality. Whether you're celebrating a special occasion, unwinding after a busy day, or treating yourself just because, Schweppes is your ideal companion for more than just a drink, but a true experience. Made with over 200 years of experience, Schweppes. Great taste, great flavor. Be original. What you're about to taste is so hot, it's got basket mouth singing. Mini Ninja Pepper flavor. Yeah. Mini Ninja Pepper flavor. Chris. Heat. Mini Pepper Ninja flavor. Nothing brings the heat like the bold taste of Mini Me Noodles Niger Pepper flavor. Try it today and see for yourself. Mini Me Noodles Niger Pepper flavor. Slap it like it's hot. Oh yes, it's happening in the city of Ibadan, Nigeria, as the Full Lighthouse Ministry International presents the Night of Bliss with Prophet Tim Omotosho. Friday, 8th August 2025 from 8 p.m. till dawn is set to be an unforgettable day at the lighted place, Apex Event Center, American Quarters, Yidi Gate, Ibadan. Mantles will be released, strategies for breakthrough will be unveiled, as pastors and leaders shall be empowered for global relevance. Pastor Yomi Ajayi, Minister Akpekeola, Minister Fumi Sparrow, and the Lighted Angels are ready to lead us in electrifying, roof-tearing worship and praise. Come expectant, come prepared, and invite your friends and relatives. For more information, contact 0802-665-7218, 0803-830-0759, 0806-609-1000. Be there. Esther, I can see you're pregnant. Have you registered for antenatal care? No, I have not registered. Please visit any primary health care or government hospital in your community and register for antenatal care and access comprehensive care like HIV testing and counseling. If you are HIV positive, there are free and accessible prevention of mother-to-child transmission services, which prevents the HIV positive mother from transmitting the virus to the unborn child. You can have a healthy HIV negative baby even if you are HIV positive. What if I test positive
sensitive. I hope my community will not judge me. I totally understand. This is why the Association of Women Living with HIV and AIDS in Nigeria, ASWAN, is saying no to stigma and discrimination from the society against all women of childbearing age, irrespective of their diversities. Visit the nearest health facility for antenatal care. This message is brought to you by the Association of Women Living with HIV and AIDS in Nigeria, ASWAN, with funding support from Global Network of People Living with HIV and Love Alliance. promo ti balẹ̀ gúdẹ̀. láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa ja àwọn ebu kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn owó rẹpẹtẹ míì ẹnikẹ́ni lórí rẹ̀ yìí lè kàn ó. ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ àdéhùn àti àjọsọ wà ṣá o kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. 2025-2026 admission in progress. The Polytechnic Ibadan Center for Preliminary and Allied Programs (CPAP) offers admission to students who has the minimum of 5 credits in relevant O-level subjects at 1 or 2 sittings with any UTME score. Consult us. Available programs are as follows: Edu Daily Part-Time Programs, Pre-Edu Programs, Full-Time Programs, IJMB, Certificate courses in various disciplines. The newly introduced courses are as follows: Food Science Technology, Pharmaceutical Technology, Photography Technology, Tourism Management Technology, Transport Planning and Management, Chemical Engineering, Procurement and Supply, Taxation, Cooperative Economics and Management, Crime Management and Security Studies, Languages and Social Sciences, and others. For more details, call 080-322-02036. The Polytechnic Ibadan. Ishelogun She. Akidibo 88.7 FM. ẹ káàbọ̀ padà sórí ètò sókà wá ọ̀nàrẹ́bù pẹ̀tà àti dé o. ẹ káàbọ̀ àti dé o. ìròyìn kan wà ń bí o wọ́n ní 500 arms 500 wọ́n mọ̀ pọ̀ gan kí náà pè bẹ́ẹ̀ ṣe bí ìbọn ni. àwọn ogun da ọmọ bá ń kẹ́rẹ́ ṣe. nǹkan ogun. òṣèlú náà ni o à ń fi múra òṣèlú lẹ̀ ni o. níbo ni West Africa wà. ọ̀dọ̀ wa bí náà ni bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ wa bí náà ni àwa Sierra Leone, Kenya, Nigeria, Ghana gbogbo abáàlà wa West Africa. Kenya ò tún bẹ́ẹ̀ o. no Central Africa ni Kenya, Ghana àwa wọ́n dà pé Liberia, Côte d'Ivoire, Liberia, Benin, Togo, Mali. wọ́n ní insecurity àìsí ètò ààbò 500 million small arms light weapons circulating in West Africa. bẹ́ẹ̀ni wọ́n wá sọ iye percentage ti Nàìjíríà. àdìbò tí ń bọ̀ ni. kì í ṣe ìyẹn ti kúrò níbo ṣe pé West Africa wọ́n sọ ṣe pé ọ̀rọ̀ insecurity terrorism ni wọ́n bá débẹ̀ ọ̀dọ̀ wa Gambia wọ́n wá ní pé bí 65% wọn ló wà Nàìjíríà mo mọ̀ pé wọ́n sọ something like that ṣùgbọ́n a lè debunk tàbí ká sì fi sílẹ̀ bẹ́ẹ̀ torí tó ṣẹlẹ̀ ní tẹ́ bá wo bí ọ̀rọ̀ terrorism ṣe lọ bí wọ́n ṣe lọ káàkiri ní West Africa we have much of that heat ní Nàìjíríà all these Al-Qaeda ni o nǹkan kan ni o ẹ mọ̀ pé much wà lápá ọ̀dọ̀ wa ń bì tó pọ̀ jù gan tẹ́ bá dẹ̀ wo effort tí arákùnrin Burkina Faso yẹn ń ṣe àwọn èèyàn wọ́n lé àwọn the 3 countries tí wọ́n kúrò lọ́dọ̀ wa wọ́n lé àwọn terrorists yẹn wọ́n lé wọn kúrò níbi tán wà ibi tí wọ́n dẹ̀ lè tó lè gbà wọ́n tó ti lè ráyè dáadáa tó tóbi we know that it's Nigeria so àdẹ́sẹ̀dẹ̀ pọ́n sentiment kan gbé wọlé torí kò sentiment politics nínú ọ̀rọ̀ terrorism ní Nigeria ó wà ń bẹ̀ díẹ̀ o lábẹ́nú ṣùgbọ́n ó ní nǹkan míì tó gbé sójú ó wá fi politics yẹn wọlé so ọ̀dọ̀ wọn bí ló dàbí ẹni pé wàhálà yẹn pọ̀ sí jù so bó la dẹ̀ lè ṣe iṣẹ́ àwọn security operatives wà nù láti rí i pé wọ́n mop up àwọn arms tó pọ̀ yìí especially ní Nigeria kan mop up and kádẹ̀ wo àwọn wo ni wọ́n ní arms yìí lọ́wọ́ àwọn tó dẹ̀ ní lọ́wọ́ yẹn àwọn mélòó ni wọ́n ti gbá mú sẹ́ẹ̀rí tí wọ́n bá mọ̀ gbá wọn mú kọ́ mọ̀ try wọn ká fojú wọn balẹ̀ ẹjọ́ ká fojú wọn kàn nǹkan tó fi sọ kí ni yóò máa spread the more ni a ti mọ̀ pé tó bá ti mú yàn kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ of reason ni wọ́n gba ìkan ní
mò ń wo lórí national television níjẹta tẹ́ gba àwọn ammunitions tó pọ̀ gan nǹkan tẹ́ máa fa àwọn yẹn ṣe that I don't know bó ṣe pa ní culture kan Nàìjíríà culture yìí pé ẹ̀wọ̀ ẹja reintegrate wọn padà sí society as long as wọ́n ti ronú pìwàdà so àní jẹ́ kán fèsì music nǹkan tán ṣe so ìyẹn irú nǹkan bẹ́ẹ̀ kò lè jẹ́ kí irú nǹkan tá a fẹ́ ṣe pé ká kó arms kó lẹ̀ ká kó àwọn ọ̀daràn kó lẹ̀ kò ní jẹ́ ká rí iṣẹ́ yẹn ṣe ọ̀tí tá a bá fojú wọn balẹ̀ ẹjọ́ so níbí ló dà púpọ̀ sí ju wọ́n sọ pé 65% of those arms Nàìjíríà ló wà. Cherry proliferation of arms in West African countries Central Africa àti North Africa ló ti tètè ṣàwájú when you look at Libya ogun tó ṣe Libya when you look at what happens in Congo tẹ́bá wo some of the insurgency even kan tó wà Sudan so most of them infiltrate lọ́dọ̀ wá síbí yìí ó gba Chad wọlé and who are those people majorly those people àwọn the Tuaregs àwọn the Malians àwọn the Berbers and Berbers ò tiẹ̀ lọ́wọ́ ń bẹ̀ pọ̀ because àwọn yẹn they are more into trade and yet they are more commercial oriented so làwọn Berbers but when you look at the Tuaregs and others bẹ́yẹn especially the Fulanis the Mosi the Fulanis and all the rest sẹ́rí comradeship òun làwọn máa ń lò ẹ rí i pé in Burkina Faso in Mali in everything àwọn tó dá wàhálà Mali ilẹ̀ gbogbo tí ìgbà tí wọ́n fẹ́ overrun Mali ISWAP fẹ́ overrun Mali ẹ rí i pé half of Mali fẹ́ lọ tán fẹ́ pé káwọn French soldiers tó lọ síbẹ̀ Nigerians gbogbo wọn wọ́ wá tẹ́lẹ̀ tí lé wọn bẹ́ẹ̀ they are coming to Nigerians and because of political interest táwọn leaders wá ní because of this so-called mentality self-interest mentality and àti attitude wọn tẹ́kun wọn bìkítà what the Nigerian state will become gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wọlé ló ní NIN ló ní gbogbo ẹ̀ tó ń gbà fún wọn tẹ́kun tó wá ti dé bá ìmí gan Nigerian passport náà kó kiri tẹ́kun tó difficult ń bí láti gbà bí ìwọ́wọ́ kan ní pápá àwọn ti gbà so you are now seeing a kind of a criminal integration of foreigners into Nigerian society criminally minded people don find the way went to Nigerian society because of politics because afẹ́ inflate the population wa ẹja mọ tó ṣe Southern Kaduna and all the rest like that when the former governor was paying bandits money ipe kan mọ fi jà kan mọ fi ṣe kankan instead of prosecuting them he was even giving them gratifications so Nigerian society has been so much infiltrated the level tó fi jẹ́ pé the so-called ISWAP àwọn ISIS gbogbo wọn they have their way find their way in and how do they find their way in ọ̀pọ̀lọpọ̀ wọn gan they come in through àwọn borders wa tó wà porous you have a very porous border tó yẹ pé people just come in wọ́n sì mọ̀ olúwọlé ni táyà sí kó mọ̀ olúwọlé báyìí wọ́n máa gbà wọ́n ní comradeship ní language wa náà ń sọ ẹja gbara wa gbọ́ ẹja fún wọn láàyè that is what is happening everywhere. And why do we have that? In the interest of politics and occupational tendencies. And that's why àwọn ravage ìlú wa tó ń pa àwọn èèyàn pakúpa tẹ́ pé dọ̀la wọn rí kankan prosecute nínú wọn o àwọn victims náà tún máa ń placate victims náà tún máa ń prosecute tí victim bá retaliate àwọn tó pa táwọn náà bá retaliate àwọn ni wọ́n lọ mọ́ kó so we are in such a country tẹ́ pé I encourage the proliferation of weapons gan and that is why people are àwọn gbọ́n tó àwọn tí ó wà criminally minded gan they are going for weapons now because they want to defend themselves and that was what Danjuma said pé until people begin to defend themselves so àwọn tí ó wà criminally minded gan they have to go for light arms láti rí pé wọ́n protect ara wọn when villages be ransacked tó máa pa àwọn èèyàn villages tó máa dáná sun wọn tí gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ ní ṣe kankan tó tún máa sọ fún wọn pé ẹ mọ́ jà mọ́ ni people will come wá dáná wá wọ́n dẹ̀ pa àwọn èèyàn pakúpa so àwọn èèyàn yẹn náà ti ń rà bọ́ apart from ìbọn tó wà lára wọ́n lọ́wọ́ àwọn ọ̀daràn so proliferation yẹn ti pọ̀ gan because of the inefficiency ineffectiveness of government towards protecting the people the government is ineptitudeness of the government olofa some of the problems we are having in Nigeria. West Africa is polluted already it's polluted because this so-called Baba this Moses this so-called Tuaregs and all the rest the Fulanis in that region are really having this occupational mentality if you talk about today come gbani come dey take over so and they don't take over by ọ̀rọ̀ ẹnu they take over by arms and ammunitions ni then our sponsors àti ìmú wọn di same Nigerian has not even mentioned when somebody come from Turkey ẹdọgàn tó ní àwọn kan sponsor 15 schools lolo 15 schools wọn àbí tẹ́ pé àwọn kìíní náà sponsor wọn we don't take the moment you don't look after the sponsors tódò bá wà tẹ́ ẹ̀ block orísun odò tí orísun ẹ̀ torísun bá ti gbẹ odò yẹn gbẹ ni but this one orísun ògbẹ who are the sponsors tó fi rówó the kidnappers the so-called so I think we have a long way to go. ọjọ́ ti lọ.
we have a long way to go. Ọjọ́ ti lọ, èmi Friday. Bẹ́ẹ̀ni, ọjọ́ ti lọ. Ìṣẹ́jú méjì péré lání. Dáhùn yóò pè wọlé láàrin ìṣẹ́jú méjì. Ìṣẹ́jú méjì péré. 07041001887 torí àkókò. Hello. Hello, ọ̀dà Sunday ló sọ̀rọ̀. Ṣé o sọ ẹ ṣe mà? Orí yìí ò ní dàrú aláàjì Oríyọmí èdè láyọ̀ àtàlàfíà. Àmín. Àmín o. Gbogbo yànnàná tẹ̀ yànnàná fún wa yìí. Ó ń jẹ́ kí orí wa ó ṣí sílẹ̀ dáadáa. Ó ń jẹ́ kí ojú wo là sí gbogbo nǹkan tí ojú wo là sí. Iye yìí ò ní dàrú o. Àmín. Àmín. Bá a ṣe ń kígbe tó tà ń kígbe tó ìwọ̀n ọ̀gbọ́n wọ́n ti jẹ́ wọn létí lọ o. Àwọn oníkàkọ́ làbáyà wà kájọ. Ká mọ bí tí a fẹ́ máa yanjú ọ̀rọ̀ ayé wa sí. Àwa làwa lágbára lórí ọ̀rọ̀ ayé wa, àwọn tí wọ́n lágbára lórí ọ̀rọ̀ ayé wa. Ọlọ́run ó ti gbà wá nínú wàhálà yìí. Àmín. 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 Ẹ ṣeun. Ẹ ṣeun. Wọ́n máa ti gé wọn létí lọ. Àṣàkẹ́rẹ́. Hello. Ẹ káàárọ̀. Adéolú gìtì orúkọ tèmi. Ṣé ẹ ti rí Ọlọ́run kójọ kó yẹ agbọ́n ni àti ìgbọ́n dáadáa? Tá a bá gbọ́n dáadáa, á fi ẹ̀yà àti ẹ̀sìn, á sọ di àfìsẹ́yìn tí eégún fi aṣọ. Àní máa ní kò ní gbá wa débi pé kí ilé ẹjọ́ dájọ́. Káwọn tí wọ́n ń takò ọ̀rọ̀ pé bí PDP ṣe ṣe níjọ́sí wọ́n ń takò ọ̀rọ̀ ilé ẹjọ́ wọn tẹ̀ lófin kán máa ṣe bẹ́ẹ̀ sí ìkáwá máa rò pọ̀ ọmọ wa ni. Ṣebí ní 2023 ṣebí ìgbìmọ̀ Kwankwanso ìbí Kwankwanso ṣe ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ kan náà ṣe ṣe ń gbà tí wọ́n gbìmọ̀ pọ̀ tí wọ́n lọ gbé no cash sílẹ̀ káwọn lè rówó ná. in the process pé káṣá lè pítì wọn ká lè fún wọn níbò wọ́n wá ń sọ tó wù wọ́n àwa rò pé Ọlọ́run ló gbé wọn débẹ̀ lóòótọ́ igi kan ò lè jábọ́ ewé kan ò lè jábọ́ láìṣọ́ Ọlọ́run o ṣùgbọ́n Ọlọ́run máa ń fìyàn sílẹ̀ nígbà mi pé lọ wù wánú ẹ bíi Fáráò tiwa là ń rí Ọlọ́run padà mú Fáráò wa. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ já wọ ẹyọ kan láti òkè òkun kádàgbére. Hello. Adéolú. Ó ti lọ. Káwọn lọlé o. Káwọn lọlé. Yẹ̀wò yẹ tòkè òkun o. Ó ti lọ ni. A ti gbé ọ wá lọ. A ti gbé ọ lọ. Ok. Àmọ́ sàlá ò ti dé. Àná ò fún wa ní 20 minutes. Ní 30 minutes. Bẹ́ẹ̀ni gbogbo àkókò mọ́ṣáláà àtẹ̀lẹ́ ó sì tó jáde tó wa. Oriyomi Hamzat lórúkọ mi. Text message ti ń wọ orí fóònù mi gan lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí mo láfẹ́ ṣe ọdídé pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ pé lágbára Ọlọ́run ẹ gbọ́ full details. Tá a bá ṣèpàdé tá a mọ̀ bá sì gbé sí. Ẹ ṣé o. Ẹ dì dára lágbára Ọlọ́run. Comrade Fẹ́mi Babalọlá Ọbagun lórúkọ mi. Ó dàrọ̀. Ṣẹ́gun Ògúnbáyé ni mò ń jẹ́. Ọláyínká Buhari kò lóyún apèdègbà ìwà ló kọ mi àwọn ń dágbére fún tètè àárọ̀ tó níbi àti ń dágbére ìta kó lórí ètò yìí ètò mashallah pẹ̀lú Alhaji Alimam Abdul Arẹ́sẹ̀gùn ìmáàmù ọmọ ìmáàmù àwọn ni wọ́n gòrè afẹ́fẹ́ bọ́ àti ń dìde ẹ ṣé wọn tẹ̀ ń gbọ́ lè ṣe rédíò Àgídìgbò.